Ìjọba àparí òwe yìí. Bùnmi ní iṣu kan. Kò sì fún mi ní iṣu kejì. Kò sì fún mi ní iṣu kejì. Bùnmi ní iṣu kan. Fún mi ní iṣu kan. Bùnmi ní iṣu kan. Ó fẹ̀yìn sí. Ó fẹ̀yìn sí. Tàbí òróró tàbí òróró ṣá. Òróró láti lọ ní èjì. Bùnmi ní iṣu kan. Ó fún mi ní iṣu kan. Tó bá ní ni. Tó bá ní, tí ò bá ní ńkọ́. Kò lè fún. Kò sí náà nìyẹn. Ìjọba àparí òwe yìí. Bùnmi ní iṣu kan. Kó bá rí igba iṣu gbà ni. Kó bá rí igba iṣu gbà. Igba 200. Igba iṣu ẹ bẹ́ẹ̀. Igba iṣu tó lè rí gbà. Bùnmi ní iṣu kan. Òwe. Ok, oore ló fi ṣe fẹ́ ni. Ẹ jẹ́ bá àparí òwe yìí. Bùnmi ní iṣu kan. Bùnmi ní iṣu kan. Bí táwọn kan fún yàn ní nǹkan, bùnmi ní iṣu kan. Ta ló fún? Bùnmi. Bùnmi ní iṣu kan. Bùnmi ní iṣu kan. Ó ní iṣu kan. Kò yé mi o. Wọ́n á sọ pé ó ní iṣu o. Wọ́n ní bùnmi ní iṣu kan. Bí kí n sọ pé ẹ fún mi ní iṣu kan. Ẹ parí ẹ̀. Bùnmi ní iṣu kan. Bùnmi. Ní iṣu kan. Kì í ṣe bùnmi o. Ẹ̀yin náà sọ dáadáa. Bùnmi ní iṣu kan. Ìbàdàn lẹ sọ yẹn. Ó ní iṣu náà ni. Ó fún náà ni. Ó fún náà ni. Bùnmi ní iṣu kan. Ó ní ọ̀pọ̀ iṣu lé ni. Ó ní ọ̀pọ̀ iṣu lé ni. Ìbá ní ọ̀pọ̀ iṣu lé ni. Wọ́n ní wàá tọrọ. God have mercy upon us. Ìjọba parí òwe yìí. Bùnmi ní iṣu kan. Bùnmi ní iṣu kan. Kó fún yàn iṣu ni. Kó fún yàn iṣu ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Bùnmi ní iṣu kan. Bíbu yín iṣu ń bẹ lóko jìmbá. Jìmbá. Bùnmi ní iṣu kan. Bóyá ní iṣu, bóyá ó ṣe wù iṣu tán lóko ni. Bóyá ó ṣe wù iṣu lóko. Bá a parí òwe yìí. Bùnmi ní iṣu kan. Bùnmi ní iṣu kan. Bùnmi ní nǹkan. Bùnmi ní iṣu kan. Bùnmi ní iṣu kan. Bùnmi ní iṣu kan ní. Bá a parí òwe yìí. Bùnmi ní iṣu kan. Kí n fún ẹ ní méjì. Kí n fún ẹ ní méjì. Oh my God! Wow! Ẹ jẹ́ bá a parí òwe yìí. Bùnmi ní iṣu kan. Wọ́n bá bùnmi ní iṣu kan yẹn ó ṣàgbà mí díẹ̀ torí pé bí n bá ní kí n ṣàlàyé ẹni tó gbúyàn níṣu ó máa rí nǹkan kan mi ìgbà lọ́wọ́ ẹ̀mí ẹ̀ just like trade and barter ẹni tí ò fún yàn kò lè rí nǹkan kan gbà tó bí mo ṣe lè ṣàlàyé ọ̀gbọ̀n yẹn mi ò ní sọ pàtó kí n má bàa gbé rọ́ọ̀gì. Ẹ jẹ́ bá wa parí òwe yìí. Bùnmi ní iṣu kan. Báwo ni mo ṣe lè gbé kalẹ̀? Tí Yorùbá náà ló sọ pé tí èèyàn bá kíyàn kúlé, ó pàdánù káàbọ̀. Ó pàdánù káàbọ̀. Téèyàn bá ẹni tó fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn tí ò kọ́kọ́ tiẹ̀ kíyàn tó kàn ṣàdédé débẹ̀ pé fún mi ní kinní kò lè rí. Kò lè rí. Mi ní iṣu kan kí n gbìmọ̀ mo fẹ́ ṣé mo lè ṣàlàyé ẹ̀. Ìyẹn ni wípé ẹni tí nísìn mo fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn. Èmi tí mo fẹ́ gba nǹkan lọ́wọ́ yẹ kí n yàn ní nǹkan. No, God, please, no! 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 Ẹ jẹ́ bá a parí òwe yìí. Bùnmi ní iṣu kan. Bùnmi ní iṣu kan. Mo lè sọ pé mi ò mọ ìparí òwe yẹn ṣùgbọ́n mo ní òwe tó farajọ. A lè sọ pé gbà fún bàtà nílé ni gbà fún bàtà lóko. Ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì náà ó gbọ́dọ̀ fi iṣu ṣọwọ́ sí aráàlú. Gbogbo alámọ̀ yìí pé oko ni wọ́n ti ń gbin iṣu. Gbogbo aládẹ̀mọ̀ yìí pé ìgboro ni wọ́n ti ń ṣe búrẹ́dì. Ṣùgbọ́n ó ti bá ní mo mọ ìparí òwe yẹn pé Bùnmi ní iṣu kan. Irọ́ tó jìnnà sọ̀tọ̀ ni.
my god, ẹ̀yin gan rẹ́rìn ẹ̀rín ànítàkìtì èmi náà ti rẹ́rìn ló ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Bùnmi níṣu kan oníkálukú sọ tiẹ̀ ẹ̀rín pa mí yó ẹ̀yin gan ẹ fìlì ẹ̀. Bùnmi níṣu kan kí ni ìparí òwe yẹn? Ẹ kọ́kọ́ subscribe sí bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ comedy tẹ́ ń wò yẹn náà. Ẹ subscribe sí ní YouTube yẹn tẹ̀ pínrapínra. Ẹ tẹ notification bell option all yẹn tẹ̀. Ẹ share ẹ̀ dáadáa fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ káwọn míì náà rẹ́rìn kí wọ́n dunnú kó pàrònú rẹ́ kó gbèrònú kúrò lọ́kàn. Lórí bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ comedy náà ni. Ìparí òwe yìí, Bùnmi níṣu kan kì í ṣíwájú ẹkú iṣẹ́ lóko. Ìparí ẹ̀ nìyẹn. Bùnmi níṣu kan kì í ṣíwájú ẹkú iṣẹ́ lóko. Bùnmi níṣu kan kì í ṣíwájú ẹkú iṣẹ́ lóko. Ìyẹn ni pé a gbọ́dọ̀ kọ́kọ́ kí ẹni tó lóko ká tó béèrè pé tí ẹ̀ fún àǹṣù. Ìyẹn ni pé ní gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ ṣe láyé, ohun tó bá yẹ kí èèyàn fi ṣe àkọ́kọ́ ni ó tọ́ sàkọ́kọ́. Kò yẹ kí èèyàn fi ohun tó jẹ́ ìkejì sípò àkọ́kọ́. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe nípele ìpele ni. Àti pé o fẹ́ bẹ̀bẹ̀ fún nǹkan, o fẹ́ béèrè fún nǹkan lọ́wọ́ ẹnìkan, o ò kọ́kọ́ pọ́nlé kó o kí, ṣùgbọ́n kan jáwájú wàá gbé sí ọ̀rọ̀ ẹ o. Òwe Yorùbá gbọ́n púpọ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ comedy subscribe sí, share ẹ̀, pín fáwọn ẹlòmíì. Lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ wò ó yẹ ká máa ṣe kóríyá, ká máa múrí àwọn tó ń dáhùn ìbéèrè yẹn, ká máa múrí wọn wú nípa fífún wọn láwọn nǹkan kankan. Ohun tí wọn náà bá ní lọ́wọ́ ó lè fi ṣèrànlọ́wọ́ lórí eléyìí, ṣàtìlẹ́yìn lórí eléyìí. Wò ó ẹ máa gbádùn ẹ̀ lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.